bo ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni mo wa ile ni mo wa ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o Fire for fire! Fire for fire! Ni e fi se. Kamo ta to yo won ina. Gbogbo lugbe ipinle Eko atagbegbe e. Ogun pelu mowe. Adi ti owo Olorun dari apostle SFO Mustafa JP. Baba se bi oba. Fun ipade adua. Olegbo meta alagba yipo 3 days marathon prayer. Tenu ni ajawe atadua 50 days. Ti Olorun pase fun baba se bi oba to lo lowo. Wednesday 17th, the Friday 19th February, ni emi Olorun alaye ninu aye apostle SMO Mustafa JP baba sebi oba yo fi ma dana sun gwa yo nipo jipo eyan te isoro re to Jesu wa laarin ojo meta eta yo ni ri mo opo iranse Olorun atawon olori emi ni o pelu baba sebi oba sise iranse o gbogbo wakati ladua yo ma lo pelu isoru lasale gbogbo eni ni the seed of presbyterian church church sebi oba rising complex Lagos Ibadan expressway lufu apetan bus stop orile igbeyin mo we Ogun State leyin adua lagbayipo lojo meta yi ina ma pale ogun aye re mo wa se bi oba Olorun to po ni pa ati agbara ase ti o yi pada eyin ni ko se lomiran gbogbo adua ni oruko re gbogbo eti to n gbo mi loruko Jesu wa gbo ero ayo amen ileri ase fun amen Jesu oluwa wa amen atu wa ni abala ala bayi e kaabo si abala ala iranse kore kan ni won la lai won la la pe awon ri ara awon pa awon lo si bakery tan ti se bread awon ra bread la kan fun ara awon leyin na o lo tun ri awon shop tun kan ti won ti pari o lo de ra eyan fun enikan be o tesiwaju o lo ri igi kan to je igi guava ti o ba mo pe ngorofa Only on the pony so pupo, or ever can the kameji fun that a guava no chill de ye. Lastly, look you a lakana. O no wari are wa benekan no baso or a fair ne uju a laun one bes ne ya won't lotte patipe be a domeji till si ya wodo o itu ma lion a pe a koko ibukun lakambo bread to rien. O ma je ibukun owo two iyan ti ori po ra funyan o ma ni ariyan jiyan pelu enikan o mo pe uncompleted building ne okunrin to de wa ti o ti ni yawo is uncompleted man o di gba to ba to ni yawo ariyan jiyan ni iyan yen so emi ariyan jiyan ninu e lo sora fun ki o de gbadua lori e ko mo ma fa misunderstanding laarin iwo ati eyan so mo ko to je guava o e gbogbo eso lo dara loju ala but guava so mo ko mo ni koro ninu to mo nle ko mo nle ko mo nle so ibo ko wa lara e eso po lara e but ko mo ma fe hard die ko ye ko je guava lastly o na ni are wo bere to ba soro Olorun ti fe dari yawo mi fun bayi sugbon ko gbadura gbogbogun keyan ma leti ki kan ma le moyan ma gbadura fun isegun lori e ki o de gbadura gbogbo emi ariyan jiyan Olorun ko bo mu kuro loruko Jesu ko ari anuba amen eni kan ni won la la yoko ni na ni won awon la la pe awon ri pe idin wa lara so awon awon sare be ore awon ko ba gbo kuro ko ba gbo kuro iyan de ba gbo kuro ni oju ala re kuro lara so re olo de ko la la yen nigba kan ri to ri pe idinkun gbogbo ori ibusun ni oju ala ohun so eleyi o ti ri ise gbolori e na nigba ti won ti ba e gbon kuro iyan ni pe ami korira o n ba orin ni ajo sugbon won ti gbon kuro bo to bo gbadua iru eni be ma fun oni mona pe ma ka sa 114 114 sa 114 sinu omi to warm ma fi yo si
ko ma fi we loruko jesu ogun aye oni bori e amen tani wa ngbo mi to gbagbo gbogbo ami awon agbalara re loruko o ya ko pare amen lora nu gba amen jesu oluwa wa amen ile ni mo wa mo gokiki olorun se di oba olorun to po ni pa ti agbara ase ti o yi pada gbogbo eyan ti e le pata en sare ogo lowo ni mo ba so bi won ba gbagbo loruko jesu wa de bi oko yen loruko jesu amen ile leri kan better come ile ogo kan better come loruko oluwa wa de be amen oro re adayo amen jesu oluwa wa amen now lana mo soro nipa awon to sare ogo awon kan wa ti won mura ti won de lepa awon kan wa ti won de jago ogo lowo gbo eyin omo logo yen oh kan mo fe ran jade ipago ti won tin ba ogo re jagun loruko jesu wa bori e amen mistake to wa ta won yan ma nse nigba ti ogo ba fe yo won a fe ma rewesi okan nigba ti won ba ti gbadura ti won ba ti ri owo ijanu won a fe ma rewesi okan kilode ti won rewesi okan won ro pe adura ta won gba ko ti gba adura to ngba o gba akoko iyanu o ma da be pe ona block ti iyanu ba fe sele ada be pe olore kankan ori o ada be pe adura to tin gba ko gba nigba to le yen gan lo wa gba adura to le akoko yen gan lo gboro fi sere sori ti ogo ba tin bo ota ma dide amata lo ngbo mo soro bi wo ni olorun alaye ni bi ti won tin gbogun ninu aye re yen loruko jesu ohun agbejare amen okunle kan be won pe oruko re ni modekai iye igba ti ba nka bibeli tin ba de bi tan modekai ni mo ma to ko eko si modekai o ti wa ni ipo eru ati get man for many years igba ti o go re fe de igba yen ni won pinu lati gbe mi e o wo wa dake because o mo pe ton ba dake a kan waye be a de lo be so ko dake adua e ba mi wo iwe mimo mo wa ninu iwe esteri ni ori karun e se ikere lai e ba mi wo to sele yes yes ati gbogbo awon ore re wi fun pe ye ki ri ki kon yo gan ni adota igbowo kini ba mi se ati ni ola ni ki o ba o ba so ki o so mo ni ka iro ni be won fe pa mo de ka e ki se pa lasan won fe pa ni apa sori igi igi lasan ko o ma go ni 50 feet ero buburu ipinu ti o dara won fe pa omo ologo e gbo mi gbogbo eyan omo ologo te jago ogo lowo gbogbo eni pelu iku loruko jesu wa fori ara won gbe amen o wa gbodo rewesi ogo kan be to mo fi ja awon omo ologo eyan omo ologo e gbo mi dada e teti e gbo mi ogo kan be to common si awon omo ologo o ni promise and fail ti ogo promise and fail to ba ti wa ninu aye e hey lord di amore omo ologo ni won se to ba le ti le gbadura dandan le ko bo wahala yen le gan o le ju ba tin so yi ah o le de bi pe modekai sare bala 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 o lo ba awon eyan tori pe ko gboro kuro lenu gate to wa e lo ba buro mi o ti da ya ba e so fun ko gbeja wa o le je tori akoko yi la se gbe dide to ba ko to ba dake to penu mo igba lai selo ti wo mi ran jade o ko ma wo po ti sala nitori na ko dide fun igbala o lo ba esteri e o mi ni pe esteri o lo ba oba ti o sala yi fo ba nti sele no esteri ni e lo re gba we ojo meta marathon e lo gba ojo meta awa na ta wa nehin gbogbo emi atawon to yi mi ka awa na o gba we a gbadura fun ojo meta bako
mo de mo ipe olohun o gbe mi ni egbo awon alakikanju obere olohun o wole to ba lo ti o ye nti o bo fe mu ohun o se leyin igba to ba gbadura e pura na sanika o e gravato teria gbogbo eni ba gbagbo e je ki ami yen lo lako lako e ami meta lo se lera lera mo pa ni ase loruko jesu ikorita se yo ri yen eni ba gbogbo ti o o ma waste ara e oro yen le gan nitori wi pe o ti ro pe ko sona ma sugbon igba ti igbeja o de olorun igbenija nigba ti o da lohun e ba mi lo si ori kefa e lo ori kefa e lo ori kefa e ka ise kini igbese la lohun gbe nigba tan ti ni ko lo ru so foba ka ba le so ma yen ro oya gba ti o wa fi isele ti sele ni ogojo oru ki lohun se foba yes lohun na oba ko le sun oba o le sun o ti paje pe ki omo iwe ranti yes ani iroyin awon ojo wa mo nba ati ka won ni waju oba yes ati bi pe ati ko pe mo ni le ti so ti bi tani ati teresi awon ikugbo foba meji yes oluse iloro awon ni ti won na lati pe owo de sori su oba mo nba oba si wi pe iyan ti olowo ni ati fun mode kai nitori oye ni ba lo ni awon mo ojo oba ni se ranse fun wi pe a ko se nkan kan fun eya oba si wi pe tani nbe ni agbala a ma ni ti ti agbala o fe wa make report o fe ba make report yes ati lati ba oba so lati so mo ni ko iro ma tu kasa no e gbo mi e gbo mi e gbo mi gbogbo eyan mo ti enu bo e je jesu se ni mo bu otu mi o da duro bi mo se nsoro mi o da soro emi olorun alaye be ninu mi agbara gbe mi wo mo pase ninu marathon prayer ti a wa lowo lowo oni lo pe ojo meta mo gbadura isele agbara eyi to sale ti mo de ka e bo ninu ogun to bo lowo iku ojiji isele yana o ya ko sale laye amen ami agbara ni aso lo fe pa ibida afun so so bidire ni ojo na ni oba pase ki won lo mu aso to dara eyi ti amani advice oba lati mu won de fi wo Mordekai won leke oba won ko si lorun oko oba to dara julo o na lo wo kaka ki oba to leju o ni won fun ni waju e be ni amani won ki gbe bayi la se fun ni na ni e to je pe inu oba dun si e gbo mi oba ran mi si olone wi pe inu ohun dun si o olorun ran mi si olone wi pe inu ohun dun si o mommy ati daddy oluwa ran mi si o wi pe inu ohun dun si o olorun ran mi si o pe inu ohun dun si o ta lo gbo to gbagbo lo oruko jesu ogo to gbo so mi e o ya gba ogo promise and faith ojo yen lo se laye ma yen gbogbo eyin te ni promise and faith come and die lamu e mura a fe gbadua engineer ka to gbadua ja gbo e ri lo ja si ewi oruko yin ati bi te tin pe lati ogbomoso oruko mi ni folasha ni lati ogbomoso kini to luwa se fun ni last of our week sir okay mo pe yin pe oko mi so ni titi pe a fe gba on gba se gba ise kan pe bo isu gbogun niwa ti won pe won pe se won le wa moto ti won fe gbe fun won yen truck won lawon le wa gba ti mo wa pe yin eni lati mo so fun mi pe ki foka ma le ko ti bi bi mo se fe do God be the glory pe olorun de se ori bi mo se fe looto hallelujah daddy bi mo se so fun yin lowo lowo bayi oko mi ti bere se yen wonderful ile sana gbe won lo won tin sise yen bi mo se so fun yin lowo lowo wonderful wonderful mo so de la hey daddy olorun se ori to po ninu aye ni e so fun aye pe odun yi odun ayeye ni bene won ti ki mi ku orire ron won ti ni ati opo mi ti wa papo oko mi so ko ni lodun yi won de se yawo fun mi won ti se yawo fun yin latodo kejo Hallelujah. Won se yawo fun mi ojo ti mo lo le o ku ona ta ma se yawo yen ni mo pe ni daddy apo e
ẹ máa sọ fún wa mo gbà yín pé o tó gan ni torí àpẹẹrẹ ìgbàgbọ́ òṣìṣẹ́ tó pọ̀ nínú ayé kìrìsìtẹ́nì ní ìmọ̀ títẹ̀ lómi dádì ní ìgbà tí ọkọ mi ra aṣọ fún ohun tá a fẹ́ ṣe kò sí bàtà kò sí ìbòun kò sí nǹkan kan torí muslim mi ni mo mú aṣọ mi gèlè aṣọ mi dání nígbà tí ẹni ká mú àpẹẹrẹ ìgbàgbọ́ dádì ọlọ́run ṣe ìyanu mú ra bàtà mo dẹ̀ ra ìbòun. Hallelujah. Mo tún lọ owó mú lọ létí mo ná ọdún yẹn fi yé mi tí àtìrí mi ti bù. Dádì ta ló sọ pé pé yín ò dájú. Ẹni náà ti kún un ò tí ì gbé sínú ẹ̀. Dádì èmi rí ọwọ́ Ọlọ́run inú ayé mi ní gbogbo ìgbà. Apẹ́rẹ́ ìgbàgbọ́ tẹ ní ká lò léni mo rówó Ọlọ́run omi tẹ ní pé kí a lò ọdún kẹta ní bí. Nǹkan kan ti dìde níbi ikùn mi tó dẹ̀ bá ta. Jesus. Ó dẹ̀ ń dùn mí nínú. Ọdún kẹta. Ní àfàgbà tí mo lo omi ní èmi dádì, inú kan ọdún ni mo wá yà ìgbẹ́, mo ya ìgbẹ́ yẹn débi pé yà ìlú oògùn. Dádì, kò máa sí ìkànnì bẹ́ẹ̀ mọ̀. Wow. Ẹ lérí mọ́. Ẹ já gbàdúrà. Mo gbé ojú mi sókè. Ẹni tó pọ̀ ní ipa àti agbára. Tó fi ọwọ́ agbára láyé rẹ kọjá tó dẹ̀ dábìrà láyé rẹ lórúkọ Jésù kò ní fi ọ sílẹ̀. Ìgbàgbọ́ nínú Ọlọ́run kì í sọ̀rọ̀ ẹ̀sìn ẹni bá ti gbàgbọ́ ni orúkọ Olúwa ni mo sọ fún ọ pé ogun yẹn ò ní gbérí mọ́. Gbogbo ẹni bá gbàgbọ́ Ọlọ́run kan náà tí à ń pè lórúkọ Jésù ó máa dà lóhùn. Jésù Olúwa wa. Mami, sare wa gba igba la re o ko to pe eh eh mo gbadura fun gbogbo eda to gbagbo pelu mi oba ran mi se mo fe ji se oba loruko Jesu orun da olohun amen ninu iwe mimo bibeli so ninu oro re npe oba ko le sun ko le wo nitori oro re loruko Jesu olore re oni loju orun amen loruko Jesu olore re ma wo oko amen mo gbagbo pelu mi mo se so loruko Jesu o ya gba ore re loruko Jesu o ya gba ayo ti e loruko Jesu o ya gba omo ti e loruko Jesu o ya gba oko ti e loruko Jesu o ya gba yawo ti e loruko Jesu o ya gba fete ipa te o ya gba ojú orun lórúkọ Jésù ó yá gbà á padà lórúkọ Jésù gbà á padà sáré pariwo olúwa dá ìkólọ mi padà ìkólọ ni tí wọn ti kó lọ láti ojú orun mi olúwa gbà á padà fún mi sọdà dúà. Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára. Àṣẹ mẹ́ta ni mo fẹ́ ran jáde.
gbogbo ere ba gbagbo ni ko sa eyin omo ologun yen e make sure pe ami ti yin yato meta ni akoko gbogbo emi promise and fail aye o ya jade amen number 2 ye ka make e ko gbona mo wi fun oba ipe owo ti n pa orin ni ajura ti le baba re wa loruko jesu ki no jo won amen number 3 agbara to lo je ki ran go re o se loruko jesu agbara yen doko amen wa de ri anugba amen jesu oluwa wa amen loruko jesu adura re agba amen oni ni ojo keta ipade adura to ni agbara marathon prayers on lo lowo awon to wa nbe ni jeta ni ana oru maju ni onle oni agbara atosan atoru owo agbara sokale awon iko olohun alaye ti na bi njo ninu won awon to wa Facebook won le rohin awon to wa nbe won le rohin fun ohun to sele gbo mi dada to ba wa ni Eko to ngbo mi to wa ni Mowe ni gbogbo agbegbe yi Lufa pe to wa nbe to wa nsagamu abe okuta ori ofe wa koda awon ero to wa lati badan won se die oni agbara oju bi mo se o wa gboro so kale wa o fi ara han gege bi ileri re gbo mi dada oni the last day ojo keta mo fe ko wa nbe ku oge wa foju gan ni se olorun wa wo iyanu re ati awon eri agba igba kan to Oluwa se egbo mi bi Oluwa ti nbe ti emi wa ni waju Oluwa eni ti emi duro iwo ti ogo yen kan oya loruko oya gba loruko Jesu amen wa ri anugba amen mo ma tu address yen so daada ki abale get here to ba ti kuro leko to ba ti kuro wo to ba nbo lati ona ojota to ba ti kuro ni Eko Bega to demo we redeem wa ma bo won pe bi kan ni lufu ape ap bus stop ap bus stop lufu ape ni won pe be eyo to ba ti de be o ti e ti ma ri sambod yen bi mo se juwe gadagba gadagba iwo to n take bo apa left yen lo ya si ibi iyana yen gangan na ne iyana wa ibe na sambod wa kan ya si owo left yen wa ti ba awon asobode nbe won na kasibi ti a lo ma bo nbe ka jo gbadura o ma ni agbara gbogbo awon to wa nbe na address wo so yi na ni won follow ti egbe gbere eyan de wa nbe ise agbara de se to ba nbo lati ona badan to ba ti koja sagam yen ni abe bridge yen irin 7 minutes lo ma rin to ba drive for it to ba de woko to ba ti pe 7 minutes wo sa ma wo o ti ma ri signboard se bi oba yen Drombe, won so fun ibi ti ati se program bojo pada lori se bi oba boje boy se bi oba lori so bi oba won gbe o wa be ja jo gbadura ohun gbogbo ni akoko wa fun loruko Jesu wa ri anugba amen ko number sele fun ebe adura ati ibere 0704178 0219 send the message yesore lei 0808208888 loruko Jesu oro re ma dayo amen olu aran mi si o mo loro re ma dayo amen wa se bi oba amen olo ba fi si o lokan lati support the program we call number sele 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade lati fourth bank gbo mi dada eyin te nfuru pe sibe adura ti mo gba ni gbangba ati ikoko loruko Jesu o ma se mo lara amen o ni ti marathon yi pari mo fe ko na ko tap ohun ko to ba ni agbara fi tap wo na tap we en te wa lokere e tap we en te wa ko tap o te wa labuja e tap we o awon eyan wa lati o lede miran ti a jo se ipade nla yi be ni o ni agbara pupo so wo na tap nbe ki wo na ko so si die ohun to ba lagbara ti fi support mo pe to ran mi nise o ma support aye loruko Jesu amen eyin olojo ebi oni atete se wedding anniversary mo gbadura loruko Jesu ayo nla ogo nla o ma je ti e loruko Jesu amen o ma ri anugba amen aye ra fo loruko Jesu amen ileri orun ade se amen wa ade se bi oba amen lapete program 1 be
lene o de wa ni gbopa e ma gbagbe ni gbopa program ti a se ni ijejo o continue lene awon eko olorun wa nbe won de wa ni apete won a da ina wa de mo ko olorun be ni sione loruko jesu wa ri anugba amen ni program marathon to lo lowo lowo laago mewa si meta program ka lo leyin na atun ma bere mira ni asale ase maju ni toni o ma ni agbara pupo loruko jesu wa ri anugba amen gbomi apere gbagbo e gbowo le abi ko gbe soke mo gbonu maje mu ipe mo gbadura loruko jesu ise agbara ise ame ise janu itu sile idande anu ibu ogure oye ko gbonu a aye re ko fon amen ari yanu gba amen loruko mo ni wa ari yanu e gba amen ile gara fun o amen ile fun lowo re amen se bi oba amen jesu oluwa wa amen fi gbagbo fo so ya pe Amy Gaga, let me come.